O le la du kansi ola jo ibi mo ba e yo le la du kansi o le la du kansi o le la du kansi ola jo ibi mo ba e yo le la du kansi o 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 le la du kansi ola jo ibi mo ba e yo le la du kansi o le la du kansi o le la du kansi ala ala jo ibi mo ba e yo ola jo ibi mo ba e yo o ma ni kulewe o ni kulewe ola jo ibi sha mi e o ni kulewe o le la du kansi o le la du kansi ola jo ibi mo ba e yo o le la du kansi ala ala bi lo sojo bi lo lo adura mo ni mi ka kayo le omo salahudi ni loke agodi ala bi o sojo eni iwa se tete mi si to o tomo o ni tete ku mo roju ala loju re ba mi ala bi olorun o sopu ala bi orire o iburo o ni rele o ma gasi lagbaro lorun oba wa gbo bi olugbogbo ti igbo ramada ala bi wa gbo bi olugbogbo ti igbo ala bi wa gbo bi agba pon agba kan ti fewu sode ore uya titi e wudo kini possible se le palaye o ni mo sare omo ko to di pe o lo adura mo ni mi ala bi o mo salahu ti ni o ala bi o ma be abe kalimo pe unfa eya to ba ni ko ku apu ala bi o ni tan abi mo mewa ipo apa mi jiya kejo arun apa mi di akefa won kole meji sigbo ramona la bi wa kole meji seyin odi sopona ogogun ni opa meji toku je lagbaro lorun baba pa mi ala bi ori re oni buru lae ala bi je wa kori ki babe yi ilori afon je enudun juyo ilu ti tobi to yen won legun esi legugun le baba yin pa kokko loro obe alabi ko sibi tolorun o si am olori ni ngbe ilori ni sun o sun le gambari ala fi ilori gambari omo balata abi mo ni lori abuje ilori bi e ni layin ilori afon je enudun juyo sa olotun amoyo losi eni afon aba ton ni lori okuku kere mo le wa ni omo laderi ito po ayaju omo ipirin ote opo lado opo faka ni mo ki opo te ira malu ipirin ote opo korobitio korobitio omo laderi opo korobiti ajagun ajase opo kaja karoyo abi nbe sukawe ni to loba omo opo gbaran won ni akoju esina alabi na o gbaran won ni akoju esomi omi o gbaran won ni ka fi kan ti to buru ati to buru o gbaran won ni afi fomo to le omo wo lo le ti o gbaran lodi ole afon ja o gbaran won ni aran mo mori le wa logun ogun na la fon ja lo ti o pada wale lo fi lo telu lorin ilori finja fon ja enu dun juyo edi iye yogun edi iye pogun papa yin so pati yo pomore ogbedi yeta era pepeye pepeye yen gbon o pogbon
baba yin ni papa ye nu pomo re e pe papa ye ta era wo awo ye yin meji o pa kan ko to pa kan un ko won te pepe fun e gba wo ta ero po opo losu e gba bo ta era ja e lo e gba ja ta e lo le ero yun ero leru tan oni ko yin ogun yan olohun mo yan ogun oni oroka olohun mo karo oro di baba yin so for you enjoy Allo you ba fi subu lule lo fi toni lo fi so wi peru oyo be doyun ebumu ero afonja be doyun ebuwe ero wale opo ke doyun ebu oju eru baba yin lododo to so rere ilorin afonja edun doju yo alabi je wa ko iki baba e gogon o meji ni ngbe o jini ngbe o jini ngbe o jini ngbe o jini yara lagbe ti o ma wo ni tori ru agbede mi susu lona oti re ire le yin ti nbo lo foko fun mi wa bi nba nbo mi o ibe mu subo alagbe je omo rowo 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 bi alagbe de o ba rowo toloko talada won ma ro fun oko won le ji wa nje o ti mu ni je fina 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 bi alagbe de o ba fina toloko talada won ma ro fun oko won le ji wa nje o ti mu ni je eyi agberi ewo jewo beyin alagbede o ranin omo bi o si onire e le roko bi o ba si onire e le yena bi o si onire e ni ti godo po eru eru baba yin ni roko iwo fo onire won ro gbada omo bi bi onire won re musekele e musekele ni won ro nile baba yin omo egbon mi aburo mi egbon lowo aburo lowo gbogbo leyin omi pokan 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 olopo lagbede osonu alagbede ki dawo gbogbo won ni o da ale ko ma ro ni alabi o somo gori ki baba re niye je ki wa lo le mama re iya ya be ko olorun ni je je o so ku lagbaro olorun oba iya re lomo ki ikirun agun agun bi o mi le obi omeru edere ninu ile wa iwo fa be won gbodo joto koro ipinle agun be ni egba pa leri isu jina mo san benu irele ni mo ko nisan omo irele o ti mu kirun rokun irele ti mu kirun rosa irele ti mu kirun kun gbogbo omo ya setan o wole ile ra oba lu fun setan o wole loyi irele lo setan o wole ni kirun egba mo gbe agun bi omo ile obi omo pa le pa mu le mu ibi o won ni o mu jata won lo laade ni o da won mo ri ojo ni o da won mo ri oyala asu dede matagiri mesi on lese iye kan me ni are owi ole ni ese ejeje bi eko ni kaluku bi won soro lodun ani kaya re gbegba ko karoku ewe bi eko ni kaluku bi won soro lodun ani kaya re gbegba ko karoku ewe igba to dori ma me yin ani kaya re gbegba ko karoko su ije won le je kuru ewe ma mu sanra ma jagidi mesi on lese agun bi o mele obi omeru edere ninu ile ran iwo fa be won gbodo joto nporo alabi ipo ije wa eti gba kokon lagbaro olorun oba alabi to ba ni tani kori ki baba re ma so fun won ko ma jo bi ewe ni emi tin sin le ti won fo bi bere wo